Hello, a kí káàbọ̀ sí kíláàsì èdè Yorùbá wa tòní. Lọ́sẹ̀ yìí, a máa sọ̀rọ̀ nípa òwe Yorùbá. Ẹ máa bá wa kà lọ. Ẹ̀kọ́ wa tòní a máa sọ̀rọ̀ nípa òwe nílẹ̀ Yorùbá. A ní oríṣiríṣi òwe ní ilẹ̀ Yorùbá. Òwe dẹ̀ máa ń jẹyọ púpọ̀ jù nínú ọ̀rọ̀ tí a máa ń sọ. Àwọn àgbààgbà ló sábà máa ń lo ọ̀rọ̀ yìí, ìyẹn òwe, nínú ọ̀rọ̀ wọn ojoojúmọ́. Ó lè pé àwọn ọmọdé náà lè lo òwe nínú ọ̀rọ̀ wọn ojoojúmọ́, ṣùgbọ́n síbẹ̀ àwọn àgbà ló máa ń lò ó jù. Tí ọmọdé bá sì fẹ́ pa òwe níwájú àgbàlagbà, á dọ̀rọ̀ gáfárà. Àpẹẹrẹ nǹkan tó máa sọ ni pé ó máa ní tótó ṣe bí òwe. Ọ̀rọ̀ yìí èyí ló máa sọ kó tó di pé ó pa òwe níwájú àgbàlagbà. Ẹ jẹ́ ká mẹ́nu bà díẹ̀ lára àwọn òwe tí a ní ní ilẹ̀ Yorùbá. Lákọ̀ọ́kọ́, màá dárúkọ àwọn òwe yẹn. Lẹ́yìn yẹn, tí má ti ń pe àwọn ọ̀rọ̀ yẹn, ẹ máa sọ tẹ̀lé mi. Ìjà kò dọlà. Ìjà kò dọlà. Orúkọ ní sọ ni. Orúkọ ní sọ ni. Ìjà kò dọlà. Ìjà kò dọlà. Orúkọ ní sọ ni. Orúkọ ní sọ ni. Ìkejì, àgùntàn tó bá bá ajá rìn. Àgùntàn tó bá bá ajá rìn. Á jẹ̀gbẹ́. Á jẹ̀gbẹ́. Ìkẹta, which is number 3. Ohun tó bá ojú. Ohun tó bá ojú. Ó bá imú. Ó bá imú. Ìkẹrin, which is number 4. Adìyẹ funfun. Adìyẹ funfun. Kò mọ ara ẹ̀ lágbà. Kò mọ ara ẹ̀ lágbà. Ìkarùn-ún, igi gogoro má gún mi lójú. Igi gogoro má gún mi lójú. Àtòkèrè láti yẹ̀ ẹ́. Àtòkèrè láti yẹ̀ ẹ́. And now, if I say those proverbs, the first part of the proverb, you're going to tell me the ending part of the proverbs in Yoruba. Ṣó ti yá? Bẹ́ẹ̀ni. Yeah, let's start with number 1. Ìjà kò dọlà. Orúkọ ní sọ ni. Ìjà kò dọlà. Orúkọ ní sọ ni. Ẹ ṣé gan. Number 2. Àgùntàn tó bá bá ajá rìn. Àjẹgbẹ́. Àgùntàn tó bá bá ajá rìn. Àjẹgbẹ́. Á jẹ̀gbẹ́. Number 3. Ohun tó bá ojú. Ó bá imú. Ohun tó bá ojú. Ó bá imú. Number 4. Adìyẹ funfun. Kò mọ ara ẹ̀ lágbà. Adìyẹ funfun. Kò mọ ara ẹ̀ lágbà. Ṣé kò mọ ara ẹ̀ lágbà? Kò mọ ara ẹ̀ lágbà. Ẹ ṣé gan. Number 5. Igi gogoro má gún mi lójú. Àtòkèrè láti yẹ̀ ẹ́. Àtòkèrè láti yẹ̀. Èyí ni díẹ̀ lára àwọn òwe èyí tí a ní ní ilẹ̀ Yorùbá. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀. Ó dàbọ̀. Lára àwọn òwe míì tí a ní ilẹ̀ Yorùbá ni ṣòkòtò tó ń ṣiṣẹ́ àrán oko ló ń gbé. Ìgbẹ́ lowó wà. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ̀. Ẹ lọ gbómi lákaná. Igbá là ń pa, ẹnìkan kì í pàwo. Òjò ní ọkọ àgbàdo. Labalábá tó dìgbò lẹ́gùn, aṣọ rẹ̀ á fàya. Àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun ó wọ́. Agbọ́mọjó ni ọmọ mojú ẹ̀. Bí a ṣe bí ẹrú la bí ọmọ. Ẹ ṣeun gan, àtúmọ̀ríra nígbà